ọmọ ẹ̀gbá mọ lisa bímọ gbòǹgbò àkàlà ọmọ erin jogún ọlá máa gbẹ́sẹ̀ níkọ̀ọ̀kan mo rẹ́ni kejì káúsára òní ní sọjọ́ òbí rẹ̀ kóríjó pẹ́ láyé ọmọ ẹ̀gbá mọ lẹ́sà bí ọmọ agúnyán pupa fàlejò ojú ń ti àlejò ojú ń ti yán ojú ń tọbẹ̀ nù àwo tán ganran ọlọ́jọ́ òbí máa dágọ̀ ọjọ́ gọjọ́ mìíràn jogún ọlá ẹ̀gbá ọmọ onígbẹ̀dú àlùlà ẹ̀gbá ọmọ onígbẹ̀dú àlù lówó lọ́wọ́ ẹ̀gbá ọmọ ajítọwọ́ àlejò bọmi pé ó máa jẹun lọ ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́ ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́ o ọmọ asẹ́yìn orò tí ń mumi kíkan nínú ilé bàbá rẹ̀ káúsára o mo rẹ́ni kejì máa ń dá gọ̀jọ̀gọ̀jọ̀ lójú agbo kíra bèbí òní ní sọjọ́ òbí rẹ̀ lágbo olódùmarè ò ní kánjú kú ikú tó yáwó nípa ọmọ sàmì sàṣẹ olóríire ọmọ adúmáadán arẹwà lóbìnrin ẹni gbogbo ọkùnrin rí tó níbélé yọ ọ̀jáyẹ ni a sì jáde ẹni adúmáadán abara ṣe déédéé aṣọ alẹ́wà mọ́ṣàgbèrè ìbàdí àrán o máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ òní ní sọjọ́ òbí rẹ̀ kóríjó pẹ́ láyé kọ́ dára láwọ̀ bí ó sùn káyé rẹ̀ dára kó sunwọ̀n kó dùn bí oyin ọdọọdún ní láṣọ lógúnlógún ọdọọdún ní kàn án so lọ́gbọ̀nlọ́gbọ̀n o ǹgbọ́ bá dìwò ìyá àmọ́dún o a ní a máa kíra wa tẹ̀rín tẹ̀yẹ towó tọmọ ta ikú bọ̀rọ̀bọ̀rọ̀ bọ́ bá ń gbọ́ kíkí o tó ń gbórin ewì dúdùn yàtọ̀ akórèdé family lábẹ́ ìyá mi princess ayaba mọ́rẹ́nikẹ́ àwọn ni wọ́n ní mọ̀ kí òun gbà gbogbo wọn ní kọ́ ọpẹ́ láyé kó rí bá ti ṣe ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ọlọ́run ọba oníjọ́ pọ̀ lẹ́kún dákun mọ́ sàmì sàṣẹ happy birthday to you.